bí ń pa yín. ẹ mọ lọ tí ń jàre Ọlọ́run ṣe é rárá. sọrí kìíní Ọlọ́run kan fi lọ́dọ̀ mi mo ní o. bàbá rí Àdìsá níbi títí ń ṣe bọ̀gánẹ́sà tirẹ́là tí wọ́n yà pa ọ̀gbọ́n nù tàn rí pé àwọn tó ṣe takuntakun ní ọjọ́ náà lọ mú náwó mú nára irú àwọn tán ra àpò tán ra tá a kó òkú bàbá rẹ sí ká tó lọ bò mọ́lẹ̀ èmi tí mo fowó rẹ̀ lẹ́rìí. mo wàá ṣe bí ọmọ ọ̀rẹ́ mi kan tó lọ kówó sínú búrẹ́dì fún ìyá rẹ̀ kó tó di bá sì lè jù sí bàbá lọ́wọ́. ó kọ̀ọ̀kan gbé mi lọ bí tí mò ń lọ. ó bí bàbá dírẹ́bà dá kó gbé ọ. tọ́lọ́ mọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ tó kọ́lé tó tún ra mọ́tò tó gbé inú ilé tó wá fi ẹ̀yìn sí i sọ̀rọ̀ pé inú mi mo fi gbé fóṣù mẹ́sàn-án ọmọ ìyá mi ló mú fọ́dún mẹ́ta tó túmọ̀ sí pé mi mo láṣẹ lórí tó bá ní. ní ìgbà tí èmi ń ṣe àgbàṣe tí oko kòkó mi ò tí ì jáde tí mo fi ń tọ́ ọmọ ìrọ̀lẹ́ mi èrò àríkọ́lẹ̀